Ìwé Jẹ́nẹ́sísì orí 29. Ó sì gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ Lábánì tí wọ́n ń wí pé, Jákọ́bù kó nǹkan gbogbo tí í ṣe ti bàbá wa, àti nínú ohun tí í ṣe ti bàbá wa ni ó ti ní gbogbo ọ̀rọ̀ yìí. Jákọ́bù sì wo ojú Lábánì, sì kíyèsí, kò rí bí ti ìgbà àtijọ́. Olúwa sì wí fún Jákọ́bù pé, padà lọ sí ilẹ̀ àwọn bàbá rẹ àti sí ọ̀dọ̀ àwọn ará rẹ, èmi ó sì pẹ̀lú rẹ. Jákọ́bù sì ránṣẹ́, ó sì pe Rákélì òun Líà sí pápá ní ibi agbo ẹran rẹ̀. Ó sì wí fún wọn pé, èmi wo ojú bàbá yín pé kò rí bí ìgbà àtijọ́, ṣùgbọ́n Ọlọ́run bàbá mi ti wà pẹ̀lú mi. Ẹ̀yin mọ̀ pé gbogbo agbára mi ni èmi fi sin bàbá yín. Bàbá yín sì tàn mí jẹ, ó sì pa ọ̀yà mi dà nígbà 10, ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kí ó pa mí lára. Bí ó bá sì wí báyìí pé, àwọn abìlà ni yóò ṣe ọ̀yà rẹ̀, gbogbo àwọn ẹran a sì bí abìlà. Bí ó bá sì wí báyìí, àwọn onítòtòtò ni yóò ṣe ọ̀yà rẹ̀, gbogbo ẹran a sì bí onítòtòtò. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì gba ẹran bàbá yín, ó sì fi wọ́n fún mi. Ó sì ṣe ní àkókò tí àwọn ẹran yún, mo sì gbé ojú mi sókè, mo sì rí ojú àlá, sì kíyèsí àwọn òbúkọ tí ó ń gun àwọn ẹran jẹ́ onítòtòtò, abìlà àti alámì. Áńgẹ́lì Ọlọ́run sì sọ fún mi ní ojú àlá pé, Jákọ́bù. Èmi sì wí pé, èmi nìyí. Ó sì wí pé, gbé ojú rẹ sókè nísinsìnyí, kí o sì wò ó. Gbogbo àwọn òbúkọ tí ń gun àwọn ẹran ni ó ṣe onítòtòtò, abìlà àti alámì. Nítorí tí èmi rí ohun gbogbo tí Lábánì ń ṣe sí ọ. Èmi ni Ọlọ́run Bẹ́tẹ́lì, níbi tí ìwọ gbé ta òróró sí ọ̀wọ̀n, níbi tí ìwọ gbé jẹ́ ẹ̀jẹ́ fún mi. Dìde nísinsìnyí, jáde kúrò ní ilẹ̀ yìí, kí o sì padà lọ sí ilẹ̀ tí a bí ọ. Rákélì àti Líà sì dáhùn, wọ́n sì wí fún un pé, ìpín tàbí ogún kan a tún kù fún wa mọ́ ní ilé bàbá wa. Àlejò kí òun kà wá sí, nítorí tí ó ti tà wá, ó sì ti mú owó wa jẹ gúdúgúdú. Nítorí ọ̀rọ̀ gbogbo tí Ọlọ́run ti gbà lọ́wọ́ bàbá wa, èyí ni ìní tiwa àti ti àwọn ọmọ wa. Ǹjẹ́ nísinsìnyí ohunkóhun tí Ọlọ́run bá sọ fún ọ, òun ni kí o ṣe. Nígbà náà ni Jákọ́bù jáde, ó sì gbé àwọn ọmọ rẹ̀ àti àwọn aya rẹ̀ gun ìbákasíẹ̀. Ó sì kó gbogbo ẹran rẹ̀ jọ àti gbogbo ẹrù tí ó ní, ẹran tí ó ní fún ara rẹ̀ tí ó ní Padan Aramu, láti tọ̀ Ísákì bàbá rẹ̀ lọ ní ilẹ̀ Kénáánì. Lábánì sì lọ rírẹ́run àgùntàn rẹ̀. Rákélì sì jí àwọn ère bàbá rẹ̀ lọ. Jákọ́bù sì tàn Lábánì ará Síríà jẹ, ní ti pé kò wí fún un tí ó fi sá lọ. Bẹ́ẹ̀ ni ó kó ohun gbogbo tí ó ní sá lọ. Ó sì dìde, ó kọjá odò, ó sì kọjú rẹ̀ sí òkè Gileadi. A sì wí fún Lábánì ní ijọ́ kẹta pé Jákọ́bù sá lọ. Ó sì mú àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀. Ó sì lépa rẹ̀ ní ìrìn ọjọ́ 7. Ó sì bá a ní òkè Gileadi. Ọlọ́run sì tọ̀ Lábánì ará Síríà wá ní ojú àlá. Ó sì wí fún pé, kíyèsí ara rẹ, kí ìwọ kí ó má ṣe bá Jákọ́bù sọ rere tàbí búburú. Nígbà náà ni Lábánì jókòó bá Jákọ́bù ti pàgọ́ rẹ̀ ní òkè náà, àti Lábánì pẹ̀lú àwọn arákùnrin rẹ̀ dó ní òkè Gileadi. Lábánì sì wí fún Jákọ́bù pé, kí ni ìwọ ṣe ni? Ìwọ tàn mí jẹ, ìwọ sì kó àwọn ọmọbìnrin mi lọ bí ìgbèsìn tí a fi idà mú. Èéṣe tí ìwọ fi sá lọ ní àṣírí, tí ìwọ sì tàn mí jẹ, tí ìwọ kò sì wí fún mi, kí èmi kí ó lè fi ayọ̀ àti orin àti ìlù àti dùrù sìn ọ́, tí ìwọ kò sì jẹ́ kí èmi fi ẹnu kò àwọn
ọmọkùnrin àti ọmọbìnrin mi lé ẹnu. Ìwọ ṣìwèrè ní èyí tí ìwọ ṣe yìí. Ó wà ní ipá mi láti ṣe yín ní ibi, ṣùgbọ́n Ọlọ́run bàbá yín ti sọ fún mi ní òru àná pé kíyèsí ara rẹ kí ìwọ kí ó má ṣe bá Jákọ́bù sọ rere tàbí búburú. Àti nísinsìnyí ìwọ kò lè ṣe àìlọ nítorí tí ọkàn rẹ fà gidigidi sí ilé bàbá rẹ. Ṣùgbọ́n èé ha ti ṣe tí ìwọ fi jí àwọn òrìṣà mi lọ? Jákọ́bù sì dáhùn, ó sì wí fún Lábánì pé, nítorí tí mo bẹ̀rù ni, nítorí tí mo wí pé ìwọ lè fi agbára gba àwọn ọmọbìnrin rẹ lọ́wọ́ mi. Lọ́wọ́ ẹnikẹ́ni tí ìwọ bá rí àwọn òrìṣà rẹ, kí ó má ṣe wà láàyè ní ojú àwọn arákùnrin mi. Wá wọ̀nyí, wá ohun tí í ṣe tìrẹ lọ́dọ̀ mi, kí o sì mú sí ọ̀dọ̀ rẹ. Jákọ́bù kò ṣáà mọ̀ pé Rákélì ti jí wọn. Lábánì sì wọ inú àgọ́ Jákọ́bù lọ, àti inú àgọ́ Líà, àti inú àgọ́ àwọn ìránṣẹ́bìnrin méjèèjì, ṣùgbọ́n kò rí wọn. Nígbà náà ni ó jáde kúrò nínú àgọ́ Líà, ó sì wọ inú àgọ́ Rákélì lọ. Rákélì sì gbé àwọn ère náà, ó sì fi wọ́n sínú gàrí ìbákàsíẹ́, ó sì jókòó lé wọn. Lábánì sì wá gbogbo àgọ́, ṣùgbọ́n kò rí wọn. Ó sì wí fún bàbá rẹ̀ pé, olúwa mi, má ṣe jẹ́ kí ó bí ọ nínú, nítorí tí èmi kò lè dìde níwájú rẹ, nítorí tí ìṣe obìnrin ń bẹ lára mi. Ó sì wá àgọ́ kiri, ṣùgbọ́n kò rí àwọn ère náà. Inú sì bí Jákọ́bù, ó sì bá Lábánì sọ̀. Jákọ́bù sì dáhùn, ó sì wí fún Lábánì pé, kí ni ìrékọjá wa? Kí ni ẹ̀ṣẹ̀ mi tí ìwọ fi lépa mi wárìrì bẹ́ẹ̀? Ǹjẹ́ bí ìwọ ti tú ẹrù mi gbogbo, kí ni ìwọ rí nínú gbogbo nǹkan ilé rẹ? Gbé e kalẹ̀ níwájú àwọn arákùnrin rẹ, kí wọn kí ó lè ṣe ìdájọ́ rẹ̀ fún àwa méjèèjì. 20 ọdún yìí ni mo fi wà lọ́dọ̀ rẹ, àgùntàn rẹ àti ewúrẹ́ rẹ kò sínú, agbo ẹran rẹ ni èmi kò pa jẹ. Èyí tí ẹranko fàya èmi kò mú fún ọ wá. Èmi ni ó gba òfò rẹ̀, ní ọwọ́ mi ni ìwọ béèrè rẹ̀. Àbá jí ní ọ̀sán, àbá jí ní òru. Báyìí ni mo wà, òǹgbẹ ń gbẹ mí ní ọ̀sán, òtútù sì ń mú mi ní òru. Oorun mi sì dá kúrò ní ojú mi. Báyìí ni ó rí fún mi ní 20 ọdún ní ilé rẹ. Mo sìn ọ́ ní ọdún 14 nítorí àwọn ọmọbìnrin rẹ méjèèjì, àti ní ọdún 6 nítorí ohun ọ̀sìn rẹ. Ìwọ sì pa ọ̀yà mi dà nígbà 10. Bí kò ṣe bí Ọlọ́run bàbá mi, Ọlọ́run Ábúráhámù àti ẹrú Ísákì ti wà pẹ̀lú mi, nítòótọ́ òfo ni ìwọ ìbá rán mi jáde lọ. Ọlọ́run rí ìpọ́njú mi àti làálàá ọwọ́ mi, ó sì bá ọ wí ní òru àná. Lábánì sì dáhùn, ó sì wí fún Jákọ́bù pé, àwọn ọmọbìnrin mi wọ̀nyí àwọn ọmọbìnrin mi ni, àti àwọn ọmọ wọ̀nyí àwọn ọmọ mi ni, àti àwọn ọwọ́ ẹran wọ̀nyí ọwọ́ ẹran mi ni, àti ohun gbogbo tí orí tí èmi ní. Kí ni èmi ìbá sì ṣe sí àwọn ọmọbìnrin mi wọ̀nyí lónìí, tàbí sí àwọn ọmọ wọn tí wọ́n bí? Ǹjẹ́ nísinsìnyí wá, jẹ́ kí a bá ara wa dá májẹ̀mú láàrin tèmi tìrẹ, kí ó sì ṣe ẹ̀rí láàrin tèmi tìrẹ. Jákọ́bù sì mú òkúta kan, ó sì gbé ró ṣe ọ̀wọ̀n. Jákọ́bù sì wí fún arákùnrin rẹ̀ pé, ẹ máa kó òkúta jọ. Wọ́n sì kó òkúta jọ, wọ́n sì ṣe òkìtì, wọ́n sì jẹun níbẹ̀ lórí òkìtì náà. Lábánì sì sọ orúkọ rẹ̀ ní Jẹ́gárì Sàhádútà, ṣùgbọ́n Jákọ́bù sọ ní Gáléèdì. Lábánì sì wí pé òkìtì ni yóò ṣe ẹ̀rí láàrin tèmi tìrẹ lónìí. Nítorí náà ni a ṣe ń pe orúkọ rẹ̀ ní Gáléèdì. Àti Mispa, nítorí tí ó wí pé kí Olúwa kí ó máa ṣọ́ tèmi tìrẹ nígbà tí a ó yà
kúrò lọ́dọ̀ ara wa. Bí ìwọ bá pọ́n àwọn ọmọbìnrin mi ní ojú, tàbí bí ìwọ bá fẹ́ aya mìíràn pẹ̀lú àwọn ọmọbìnrin mi, kò sí ẹnìkan pẹ̀lú wa. Wò ó, Ọlọ́run ni ẹlẹ́rìí láàrin tèmi tìrẹ. Lábánì sì wí fún Jákọ́bù pé, wò ó, òkìtì yìí, sì wo ọ̀wọ̀n yìí tí mo gbéró láàrin tèmi tìrẹ. Òkìtì yìí ní ẹ̀rí, ọ̀wọ̀n yìí sì ní ẹ̀rí, pé èmi kì yóò rékọjá òkìtì yìí sọ́dọ̀ rẹ, àti pé ìwọ kì yóò rékọjá òkìtì yìí àti ọ̀wọ̀n yìí sọ́dọ̀ mi fún ibi. Ọlọ́run Ábúráhámù àti Ọlọ́run Nàhórì, Ọlọ́run bàbá wọn, ni kí ó ṣe ìdájọ́ láàrin wa. Jákọ́bù sì fi ẹrú Ísákì bàbá rẹ̀ búra. Nígbà náà ni Jákọ́bù rúbọ lórí òkè náà, ó sì pe àwọn arákùnrin rẹ̀ wá jẹun. Wọ́n sì jẹun, wọ́n sì fi gbogbo òru ọjọ́ náà sùn lórí òkè náà. Ní kùtùkùtù òwúrọ̀, Lábánì ṣí dìde, ó sì fi ẹnu kò àwọn ọmọkùnrin àti àwọn ọmọbìnrin rẹ̀ ní ẹnu, ó sì súre fún wọn. Lábánì sì dìde, ó sì padà lọ sí ipò rẹ̀.